ẹ bá ń káládùn ní Àdùnní Abíọ́lá Àdùnní aya gbẹ̀mù Àdùnní ìyá Sàmádì Àdùnní ìyá Mubarak Àdùnní ìyá Màlíkì Àdùnní ọmọ wọn lọ́yọ̀ọ́ Àdùnní aya wọn ní Ìkòròdú Àdùnní ẹ bá ń káládùn ní Àdùnní o Abíọ́lá Àdùnní okú ọdún o aya gbẹ̀mù Mariam okú ọdún òsì kó àṣeyẹ okú ayẹyẹ oríkà ọdún ìwòye ọdún tówó tọrọ tó pọ̀ ní lágbára Ọlọ́run ọba Abíọ́lá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ kò nira ikú nífilé rẹ̀ ṣòde àrùn nífilé rẹ̀ ṣọ̀dẹ̀dẹ̀ ó ti sọdún èyí lóhùn ni ó ṣe tẹ̀mí sí tówó tọ ọmọ kùnú ní kò wọ́ òní kò kùnà Abíọ́lá o aya gbẹ̀mù máa bọ̀ nígbà gèdè mo fẹ́ délé bàbá tó bí ọlọ́mọ ọmọ Ọ̀yọ́ ọmọ Láàfin Òjò pàṣẹ kẹrẹmádé ọmọ Àtìbà ọmọ ò pé kí olówó gbó owó ò pé kí wọ́n fọ òfin wọ́n fà sílẹ̀ àpé kó lè bá dìjà kó lè bá dápọn ní kọ́mọ ọba aládé yẹrí lérí nǹkan ṣe é jẹ́ Àdùnní máa gbódù ẹnu mi ọmọ ládé ládé Aláàfin ládé adé aládì múnladì fáláàfin Ọ̀yọ́ ládé wà wọn kúkú kówó radé rí nílé bàbá tó bí ọlọ́mọ Ọ̀yọ́ ló ní kárìn kí aṣan apá Àdùnní o Ọ̀yọ́ ló ní kárìn kóyè èèyàn ajíṣe bí Ọ̀yọ́ la kúkú rí Ọ̀yọ́ níṣe bí ìbàbẹ nìkan kan pín ní sílọmìírín tí ń fọlá yagi ọmọ títí di méjèlá kọmọ olúkú ewu ìlà tìrì ìlàkó ikọ̀ tìrì ikọ̀ wẹ̀wù ẹ̀jẹ̀ ikọ̀ òǹkó tìrì ó pẹ̀kú ìwọ̀ tìrì ó pẹ̀já ọkà bàbá tìrì ó polóko bọ́mọdé yóò bá gbà jẹun títí ní tìrì lọ́yọ̀ọ́ lé ọmọ múramúra tí ń ra gbẹ́rú lóòjọ́ báyìí ni wọ́n kìlì àwọn bàbá tó bí ọlọ́mọ aya gbẹ̀mù ó yóò dílé àwọn ọkọ rẹ̀ Ìkòròdú ọ̀gá Ìrúmọ̀lẹ̀ ọmọ abèlèjà ọmọ ẹlùkù mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ aṣàlè jẹ̀jẹ̀ bí ẹni tí orobì ìrírí bí ogún bí ọgbọ̀n àyà ń bẹ nílé bàbá wọn ọmọ ìlú tí ò lálàbàrù kankan gbogbo wọn lọ̀gá ní Ìkòròdú ọmọ aṣáwọn ní póríkì ẹsẹ̀ iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú mẹ́ta jíjẹ méjì àìjẹ òṣèlú kù ní bàbá wọn fi méjì tó kù bọ aya gbẹ̀mù máa gbóhùn ẹnu mi ó ti sọdún èyí náà ó yẹ ó ṣe mí sí owó tọmọ ta ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ orí tẹ́tì rẹ bá ń jábọ́ ní ọmọ mi kan rárá o èmi àdùfẹ́ ní porí rẹ̀ Abíọ́lá pé kó gbó kó tọ́ kó má fọdún èyí ṣòògùn lábárò níbọ̀ rẹ̀ orí tọ́ba níta ló ń dábí ẹdun tán níta ló ràn bí òwe máa sọ fún wọn pé ní tirẹ̀ ni àdùfẹ́ ọmọṣẹ́wà lèmi ń jẹ́ lúmọ̀rọ̀ ni mí lùmàṣọ ajá nígboro lógún màṣọ ọmọ àfigbórúurú lé ológun ẹgbẹ́ ni mímọ́ níṣàbí ọmọ agbòǹgbò àkàlà.